ẹ má gbàgbé o, mo sọ fún ilé ẹ̀kọ́ pé ọjọ́ tí ọmọdé bá mu lẹ̀ ló mọ o, kì í mọjọ́ tí yóò dà. Fún ìdí èyí mò ń tó oyún bè sẹ́ ẹ ti ṣe tán. Gbogbo aráàlú ló máa mọ nǹkan tá a sì jìlẹ̀ fìjó. Màá ń lago, màá pariwo, màá yẹyẹ ẹ, èmi mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Pamoli kì í lò ó, rántí kì í lò ó bá gẹlẹ̀. A kì fa abẹgbẹ̀ bí ewúrẹ́, ọnìkan kì fa abẹgbẹ̀ bí agútàn. Níbi lànà tẹ́ ẹ làálẹ̀ fọkẹ́, òun ló ń tẹ̀lé rẹ. Olú kí ó bí? Mo la kọ́ báyìí ló gidi. Gbogbo ẹ̀yin arájọ ìfọkànbalẹ̀ o, jíjẹ mímu ń wà lọ́gbà. Tó o bá wá wọ̀rọ̀ kọ̀ọ̀kan òfin ṣàdá, wọ́n ń gba ọ̀nà àbáyọ sí i fúnra mi.